ojú ayọ̀ ló mọ́ mi lónìí o. Ojú ayọ̀ ló mọ́ mi lónìí o. Bí mo ti jí lówùrọ̀ yìí, mo ké polúwa ìwọ ńkọ́. Bí mo ti bọ́ síta, mo kọ Jésù lọ́nà o. Ojú ayọ̀ ló mọ́ mi lónìí o. Ìwọ ló ní wá Olúwa. Bàbá mo dé o, ó ní kí n wá sọ́dọ̀ rẹ̀. Gbogbo ọkọ̀ tó ń ṣiṣẹ́ tí a di ẹrù olé lórí, Olúwa fi sinmi fún ọkàn mi. Ayé mi dọ̀wọ́ rẹ̀, bá mi tún ṣe o. Jésù, mo wá pàdé rẹ̀. Abiyamọ òdi ọmọ. Bàbá mímọ́ mo ti dé o. Ìgbésí ayé mi dọ̀wọ́ rẹ̀ o. Bá mi tún ṣe. Mo ti dé Olúwa sọ fún Jésù, ẹ̀yin àgbààgbà òde ọ̀run, ẹ ṣe pàdé lórí ọ̀rọ̀ mi. Kí Jésù sọ fún ẹ̀mí mímọ́. Bàbá, mo ti dé Olúwa sọ fún Jésù. Kí Jésù sọ fún ẹ̀mí mímọ́. Àgbààgbà mẹ́ta tó dá ayé àti ọ̀run o. Ipò tí mo wà yìí ó tẹ́ mi lọ́rùn ni mo ṣe wá. Ọ̀rọ̀ ayé mi rú mi lójú, kò yé mi. Ó kọjá òye mi, Olúwa gbà mí. Ipò tí mo wà yìí ó tẹ́ mi lọ́rùn ni mo ṣe bẹ̀bẹ̀ o. Ó ti ta kòkò, ẹgbẹ́ mi dìde o. Kíákíá, Olúwa ní kí n képe, Olúwa dá mi lóhùn. Olúwa fi òun láti alágbára hàn mí tí èmi kò mọ̀. Ó ní kí n képe ní ọjọ́ ìpọ́njú, Olúwa gbà mí, ó yìn ológo. Ó ní kí n képe, ó ní kí n wá kiri, wọ́n ò rí gbà. Ó ní kí n kọ̀kọ̀, ó ṣe sílẹ̀ fún mi. Ó ní kí n béèrè, wọ́n ò rí gbà. Mo dá ọ̀rọ̀ ayé mi, mo dá lé ẹ lọ́wọ́ lé ní Olúwa. Kí ló ṣe táwọn ẹgbẹ́ mi ti gbéyàwó tí mi ò tí gbéyàwó? Kí ló ṣe tí mo ti wà ní ọjọ́ orí báyìí tí mo ti gbéyàwó fún ọdún pípẹ́ tí ò sí ọmọ? Kí ló ṣe tí mo wáṣẹ́ tí mi ò ríṣẹ́ táwọn ẹgbẹ́ mi dẹ̀ rí bá ti ṣe tán rọ́nà gbégbà? Kí ló ṣe tí gbogbo nǹkan fi nira fún mi? Kí ló ṣe tó jẹ́ pé gbogbo nǹkan tó rọrùn fún ẹgbẹ́ mi tó fi nira fún èmi? Kò yé mi o. Olúwa wá dá sí ọ̀rọ̀ tèmi. Olúwa dá sí ọ̀rọ̀ mi o. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Mo láti wá nǹkan kan ṣe sọ̀rọ̀ mi. Má ṣe dàdé mi nìkan Olúwa. Má ṣe dàdé mi nìkan o. Dá sí ọ̀rọ̀ mi Olúwa. Olúwa dá sí ọ̀rọ̀ mi o. Olúwa gbà mí Olúwa. Ó ṣàṣùpẹ́ ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa lágbàlá. Olúwa gbà mí o. Mo sáré kò sẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o kíákíá. Olúwa gbà mí o. Bá mi yanjú ọ̀rọ̀ ayé mi. Mo sáré kò sẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o kíákíá. Àwọn ẹgbẹ́ mi ṣeun rere, èmi náà máa ṣeun rere. Ìwọ náà máa ṣe bẹ́ẹ̀. Àwọn ẹgbẹ́ mi kọ́lé mọ́lé, èmi náà máa kọ́lé mọ́lé. Àwọn ẹgbẹ́ mi rè ìlú òyìnbó, èmi náà máa rè ìlú òyìnbó lọ́dún yìí. Àwọn ẹgbẹ́ mi ṣeun rere, wọ́n ń bímọ lémọ́, wọ́n ra mọ́tò tuntun, wọ́n ń làlúyọ. Èmi náà máa làlúyọ lọ́dún yìí. Èmi náà máa bímọ lémọ́, máa gbéyàwó aláyọ̀. Èmi náà máa di láńlẹ́dì. Èmi náà rè ìlú òyìnbó. Gbogbo ohun tí èèyàn ṣe láyé lọ́dún yìí, èmi náà á ṣe lórúkọ Jésù Olúwa. Àwọn ẹgbẹ́ mi ṣeun rere, èmi náà máa ṣeun rere. Àwọn tí a jọ bẹ̀rẹ̀ wọ́n ti lọ síwájú. Àkókò mi màre o. Olúwa má jẹ́ kí àkókò mi kọjá mi. Èmi náà máa ṣeun rere. Olúwa, ọjọ́ tí ń lọ. Ó sọ pé ohun gbogbo nígbà tí àkókò wà fún. Àkókò mi rè, Olúwa gbà mí. Àkókò mi rè, bàbá gbà mí o. Àkókò mi rè o. Yanjú ọ̀rọ̀ mi. Adé yanjú òdi ọ̀run o. Wá bá mi yanjú ọ̀rọ̀ mi pátápátá níbi gbogbo tó ta kókó sí. Má ṣe jẹ́ kí ayé béèrè wípé Ọlọ́run mi dá sẹ́. Wọ́n yín mú sí mi nípàkọ́. Wọ́n ṣe yẹ̀yẹ́ mi, wọ́n pẹ̀gàn mi. Dójú ti gbogbo ọ̀tá lórí ọ̀rọ̀ ayé mi. Kí o bá mi yanjú ọ̀rọ̀ mi pátápátá nínú ọdún tí mo wà yìí. Abiyamọ òde ọ̀run. Gbanigbani lọ́jọ́ ogúnlé. Ọlọ́wọ́ gbogbo ara tó ń yọmọ rẹ̀ lọ fi ayé. Abiyamọ kì í gbọ́gbé ọmọ ẹ̀kọ́ má ta tí wéré. Olúwa dìde lórí ìtẹ́. Kí o dá sí ọ̀rọ̀ ayé mi ní kíákíá. Kó o bá mi yanjú ọ̀rọ̀ mi, kó o bá mi ṣe ohun gbogbo tí ṣe tèmi láṣepẹ́. Olúwa dé mi náà lóhùn o. Bàbá Jésù dé mi náà lóhùn o. Torí pé mo mọ̀ pé ò ń gbọ́ àdúrà o. Olúwa fàmìyàn nínú ayé mi lọ́dún. Kí gbogbo èèyàn mọ̀ pé o ti ṣojú rere sí mi. Orin Dáfídì 86:17 ó ní Olúwa fi àmì hàn mí fún rere. Kí àwọn tó kórìíra mi kó lè rí. Kí ojú kí ó lè tì wọ́n, kí wọ́n lè mọ̀ pé ìwọ Olúwa ni ó ti ràn mí lọ́wọ́ tí ó tù mí nínú. Olúwa lọ́dún yìí jẹ́ kí n mọ ohun tí ń jẹ́ ìrànlọ́wọ́ nínú iṣẹ́ mi, nínú ìpè mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú ìgbéyàwó mi. Jẹ́ kí n mọ ohun tí ń ṣe àtìlẹ́yìn ìwọ Ọlọ́run nínú ọdún yìí. Fàmìyàn Olúwa. Fàmìyàn. Nítorí pé ìwọ ló dá mi, àwọn kọ́ ló dá mi, ọ̀tá kọ́ ló dá mi. Ẹni tí ò mọ̀gbà tó dá mi má jẹ́ ó bà tèmi jẹ́. Wọ́n ní àwọn nǹkan kò ní ṣẹlẹ̀ nínú ayé mi. Ó dẹ̀ ń rí bẹ́ẹ̀. Olúwa dìde kó gbà mí lọ́wọ́ wọn lónìí.
Fami hàn fún rere nínú ayé mi nínú ọdún tí mo wà yìí. Gbàgbára lọ́wọ́ gbogbo alágbára tó ní ayé mi lára. Ìwọ lọba tó ń gbàgbára lọ́wọ́ alágbára tó ní ni lára. Ìwọ lọba tó de ìgbèkùn ní ìgbèkùn tó fi ẹ̀bùn fún ènìyàn. Gbogbo rere tí ayé mi nílò ní àkókò yìí Olúwa wá fi fún mi. Olúwa wá pèsè ẹ̀ fún mi. Wá dá mi lóhùn ayọ̀sẹ́. Fami hàn o, Fami hàn o. Nítorí pé ìwọ ló dá mi, àwọn kọ́ ló dá mi. Fami hàn o. Nítorí pé ìwọ ló dá mi. Fami hàn o. Nínú iṣẹ́ mi Fami hàn o. Nínú ilé mi Fami hàn. Nínú ìpè mi Fami hàn. Nínú iṣẹ́ ìránṣẹ́ mi Fami hàn. Nínú ayé ọkọ mi Fami hàn. Nínú ayé àwọn ọmọ mi Fami hàn. Nínú ìgbéyàwó mi Fami hàn. Nínú ẹbí mi Fami hàn. Ní gbogbo ìkóríta ayé mi Fami hàn. Lọ́dún yìí kémi náà gbéyàwó, kémi náà rèlú òyìnbó, kémi náà kọ́lé, kémi náà ra mọ́tò tuntun, kémi náà bímọ, kémi náà gbọ́mọjó, kémi náà ní ìgbéga, kémi náà lú àlùyọ tó ga. Fami hàn o, Fami hàn Olúwa. Fami hàn o, Fami hàn. Nítorí pé ìwọ ló dá mi. Fami hàn o. Nítorí pé ìwọ ló dá mi o. Fami hàn o. Bàbá bá mi ṣayé mi o Olúwa. Ẹni tó bá ṣayé ẹ̀ láyé ẹ̀ nítumọ̀. Ẹni tó bá ṣayé ẹ̀ ló ráyé wá. Jẹ́ kí èmi náà ráyé wá. Má jẹ́ n wòran ológo láyé Olúwa. Jẹ́ kí n lùyọ ọlọ́dún yọ Ọlọ́run. Jẹ́ ẹ̀rí bá ti ṣe. Jẹ́ ẹ̀rọ náà gbégbá. Jẹ́ kọ́nà mi ó là ti rere. Kémi náà rọ́wọ́ yọ láàrin ẹgbẹ́ láàrin ògbà láàrin ara. Olúwa kí má ṣe rógun ìtìjú mọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀gàn àti àbùkù ayé mi Ọlọ́run bá mi mú kúrò. Kémi náà dẹni kí n da láyọ̀, kí n da ọlọ́kọ, kí n da láya, kí n da ọlọ́mọ lọ́dún yìí, kí n rèlú òyìnbó. Kémi náà rí bá ti ṣe kí n rọ́nà gbégbà. Kémi náà di aláṣeyọrí láyé. Kémi náà lókìkí kí n lọ́lá kí n lọ́rọ̀. Kọ́kàn mi ó balẹ̀. Kí inú mi dùn káyọ̀ mi kú. Kí n kúrò nínú àìsàn. Kí n ní ìlera pípé. Kọ́kàn mi ó balẹ̀. Kí n gbé ohun rere ṣe. Káyé rọ̀ mí lọ́rùn láti òní lọ. Ọlọ́run fàṣẹ sí. Olúwa bá mi fàṣẹ sí. Olùgbàlà gbóhùn mi. Gbóhùn mi, gbóhùn mi. Mo wá sọ́dọ̀ rẹ̀, gbà mí níbi àgbélébùú Olúwa. Olúwa jọ̀ọ́ gbà mí, gbà mí, gbà mí. Ẹni tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Kí ó bí ọ nínú mọ́. Alábùkún gbà mí níbi àgbélébùú. Bàbá bá mi ṣayé mi o lọ́dún tí mo wà yìí. Kémi jẹ́ ènìyàn lọ́dún tí mo wà yìí. Káyé mi sẹ́ẹ̀tù o bí ẹnu tó sí lọ́rùn. Bá mi ṣe o. Ọlọ́run lọ́rùn bá mi ṣayé mi kó nítumọ̀. Olúwa báyé mi pàdé. Káyé mi kó lè nítumọ̀. Àti wípé kógo mi ò kó lè bú jáde. Bí mi àṣẹ ṣe fi gbogbo ọkàn wa gbàdúrà lónìí. Ọlọ́run yóò gbọ́ láti ibùgbé rẹ̀ wá. Yóò sọ̀rọ̀ èmi àti ẹ̀dá yìí. Lọ́dún yìí a rí bá ti ṣàrọ̀ ọ̀nà gbígbà. Gbogbo ohun tá a ti ń béèrè lọ́wọ́ Olúwa láti ọdún pípẹ́ wá, láti ọjọ́ pípẹ́ wá. Olúwa yóò fàánú ṣe fún wa lọ́dún yìí. Inú wa yóò dùn, ayọ̀ wa yóò kún, ọ̀rọ̀ wa yóò dayọ̀. Lọ́sẹ̀ tuntun yìí, oore àpèwáwọ̀ Ọlọ́run máa ṣe inú ayé mi àti ẹ. Ìyanu àfọlọ́run ni Ọlọ́run máa ṣe inú ayé mi àti ẹ. Ó máa sọ̀rọ̀ wa dayọ̀ lójú aróni pé bẹ́ẹ̀ ni lórúkọ Jésù bó ṣe máa rí mi. Àdúrà mi ti gbà. Mo pàdé Jésù lọ́nà, ìwọ ńkọ́? Ó ní kí n má máa jà o. Ó ní kí n má máa bínú. Ó ní kí n má sọ̀rọ̀ òdì sẹ́ni mímọ́. Àdúrà mi ti gbà o. Mo pàdé Jésù lọ́nà o. Ọ̀sẹ̀ ayọ̀ lọ́sẹ̀ bá jẹ́ fèmí àti ẹ̀. A máa ṣàṣeyọrí tó lógo. Ìbùkún yanturu yóò jẹ́ tiwa. Àlùyọ láì ní ìdáwọ́ dúró. Àlùyọ rẹpẹtẹ yóò jẹ́ tiwa. A ó rojú rere Ọlọ́run. A ó rojú rere ènìyàn. A ó rí àánú àti ìrànlọ́wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run àti gbogbo. Gbogbo tá a bá mórílé lọ́sẹ̀ yìí, ọ̀nà máa là fún wa. Gbogbo tá a bá dáwọ́lé, ó máa yọrí sí rere. Iṣẹ́ rere gbogbo yóò jẹ́ tèmi àti ẹ̀. Yóò dára fún wa lọ́sẹ̀ yìí. A ó lọ rí, a ó bọ̀ rí. Ibi òní dé bá wa, òní dé bá àwọn olólùfẹ́ wa. Búburú kan kò ní ṣubú lù wá. Àrùn kan ò ní símí sílé wa. Àwọn níbi ayé ò ní wúra gbéṣe. Ọfà ayé ò ní bà wá. Ogun ayé ò ní borí wa. Ipa ayé ò ní ká wa. Ọ̀rọ̀ wa máa dayọ̀. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Kò dẹ̀ ní yí padà. Àmín.